gbé ọ délé. Bí òní kú, kò sẹ́ni tí òní dọ̀run, kọ́lọ́hún jọ́ tó jìnnà síra wọn, kò sẹ́ni tí òní kú. Afẹ́fẹ́ lẹ́lẹ́ máa gbóhùn mi ròkun, ẹ̀fúùfù lẹ́lẹ́ máa gbóhùn mi rọ̀ṣà, ẹ̀yà àwòkọ́ máa gbóhùn mi rèlú Manchester. Ó ní ohun tí mo fẹ́ fowó òun náà ṣe, ilé ọmọ mi yálé ni mo fẹ́ ò máa lọ. Abíọ́dún Sànúsí tó dolóògbé lọ́jọ́ sí o, kọ́lọ́hún bá wa délé fẹ́ ní ire. Ikú pa abiri abiri kú o, ikú pa abiri abiri rọrùn alákejì. Ikú ọ̀hún ló pa babaláwo bí ẹni tí ó mọ̀ bá, ó pọ̀ oníṣègùn bí ẹni tí ó mèwe tí ó mègbò. Abíọ́dún Sànúsí ọmọ mi alẹ́, ikú ló sọ dèwúrẹ́ jẹ́lẹ́jẹ́lẹ́, ó sọ dàgùntàn jẹ́mọ̀jẹ́mọ̀, ó sọ dẹni tí jẹlẹ́bà ògiri. Àwapò nílé títí ò nílé ò jẹ́, àpò òrùlé títí òrùlé ò fọ̀hún. Ẹ mọ̀mọ̀ dákun níbo ló nílé ìwà gbà lọ, sóyún kò ní àbòyún tó lọ. Bí ọdún owó mi àlè òkúkú yú kò bẹ́ẹ̀ ni òyòdó lọ, ikú ló ṣe bẹ́ẹ̀ tó mẹ́ni ire lọ. Ẹ bá mi pè é bóyá agbára lè àdìde. Abíọ́dún Fẹ́mi Jẹ́gẹ́dẹ́ ló ní ẹ bá mi pọ̀rẹ́ mi, ẹ bá mi pọ̀rẹ́ mi, bóyá máa jẹ́ mi ní òde mi, èyí ká ilé ìrìnwó. Àtàǹpàkò sí ọwọ́ di làgbà, ọkọ̀ Fásilátù ti lọ nílé ayé bí o, ọkọ̀ Fèyí Sára ti lọ nílẹ̀ yìí, bàbá Àjọkẹ́ bàbá Tára ti lọ nílé ayé, bàbá Sítíà bàbá Fùwádìí dákun wọn gbóhùn sọ òun rè, ohun tó bá ń jẹ lájúlé òun ni ó mọ bá wọn jẹ. Gbogbo ẹbí pátápátá ló ṣèdàrò rẹ, ọ̀rẹ́ rẹ ló ṣe mí bí kí ni ó wá gbàgàrà kò fi jẹ ẹ̀kọ́ ni àtọmọ wálé o. Ó lójú mi ojú mi wéegun, ó ní ìbáṣe pólúgbọ́n òkú nílé ayé, ìbáṣọ pé kú jẹ̀bi rẹ ni, ìbáṣe párẹ̀sọ̀ òkú nílé ayé, ìbáṣọ pé kú jẹ̀bi rẹ ni. Ọ̀hún gúnlẹ̀ látọ́kú lọ́jọ́ sí, ìbáṣọ pé òkú nílé ayé, ìbáṣọ pé kú jẹ̀bi rẹ ni. Ajá kú ajá ò lè gbó, àgbókú àgbò lè kàn, ikú tó pọ̀ lọ́gbọ́n tòun tọgbọ́n, ikú tó pọ̀ lóye tòun tòye. Ikú ọ̀hún ló pa lábàáhùn lọ́jọ́ sí o, táwa lọ́rẹ́ ikú tí kò wà nílé pa. Ìláyà aláàrọ̀ bí dákun jọ́jọ́ jìnnà síra wọn. Àyà Abíọ́dún mo ní ó mọ̀ gbọ́ kó mọ̀ gbọ́, bí olú gbogbo ti gbọ́ kó mọ̀ tẹ̀lé yí pẹ́ láti Ọlọ́run ọba. Kò wá ní jákù fáwọn ọmọ tó bí ò wà níyàn kú mọ́ lójó, kò wá sí bó tilẹ̀ pẹ́lẹ́ ayé tó. Ìwọ ọmọ ní tọ́nà wo sáré ọmọ lágbọ́rọ̀ lọ́hùn ọba. Ìbàdàn nílé Olúyọ̀lé sánilé bàbá tó bí ọlọ́mọ, Ìbàdàn nílé Olúyọ̀lé sánilé ọkọ rẹ̀ gangan Abíọ́dún Sànúsí tó dolóògbé lọ́jọ́ sí o. Ọ̀run dẹ̀dẹ̀ kó mọ̀dẹ̀lẹ̀ fẹ́ ní re. Ìbàdàn mẹ́sì ọgọ́ nílé Olúyọ̀lé ó máa jẹ ẹ̀gbìn jẹ kára wọn máa fi kára ń fọ́rí mu, níbi olè tí ń gbéjáre olóhùn. Ìbàdàn ti mẹ́rú tẹ́rù ẹ̀ mú ni, àrólú owó nìyàn ọmọ arégún sí mọ́délé ọkọ̀ tó níta náà tí kálukú jọ ìyá rẹ̀ lójú. Ìbàdàn ẹ̀mẹ̀sì ọ̀rọ̀ ẹ̀ gọ ogun ó jajaja kókó bàdàn rí olórí ológun ni bàbá yín ṣe, ogun ó jajaja kókó bàdàn rí olórí ọlọ́rọ̀ ni bàbá yín ṣe. Ìbàdàn ló Àjàyí Ògidì olú oníkànga ajípọn fomi oṣù wẹ̀dà, ìlú Òjó Olúkúlóyè àròkò fẹ́yẹ jẹ, ìlú Ìbíkúnlé olóòkè àbàǹbàṣẹ, ìlú Ògúnmọ́lá olóòdò gbò kẹríkẹríkẹríkẹríkẹríkẹrí lójú ogun owó ṣòkòtò kẹbẹrẹ bí ìjà. Sọ̀bọ̀ lọ́yọ̀ ké o ọmọ àríkẹ́yàn gbọ̀ngàn òjò lárọ́miwẹ́ nílé àrólú. Abíọ́dún ọ̀rẹ́ rẹ̀ Fẹ́mi Jẹ́gẹ́dẹ́ ló ní mọ̀ kí ọ, ọ̀rẹ́ rẹ̀ ní ṣèdárò rẹ̀, ọlọ́rẹ̀ mi jù gbẹ́kẹ́ lọ, ó ló dá nìkan fọwọ́ gbélé ró.
ìbàdàn ọmọ kúre bèrè kí ó tó wò bó ti ń gbónílé bẹ́ẹ̀ ní gbàlejò ẹlẹ́yẹlé lomi tí tẹ̀rù tọmọ mu àṣejìrẹ́ lomi abumubuwẹ̀ a ò ní wáyé ká mọ̀mọ́ làrùn kankan lára ṣe bí ìjà gbogbo làrùn ìbàdàn ẹ̀yin la gbọ́ sásá ogun tí ó ní sá àgbọ̀yàyà mọ̀mọ̀yà òkè gúlútù ìgbóta tí bọ́sà bá rí igbó túrú ni bàbá tí yín ti ń pológun ológun oníkéré o àsábàrí oníkọ̀ọ̀jà níjọba díjọ́ ọjà ẹ̀jẹ̀ aránṣẹ́ pa àsábàrí níjọba díjọ́ eré ẹ̀jẹ̀ aránṣẹ́ pa ológun nílé ọmọ àjòròsùn nílé ìbàdàn nílé olúyọ̀ ilé ọmọ àjẹ gbíjẹ́ kan ọmọ àfi kàrà ń fọ́rí mu ọ̀rẹ́ rẹ̀ ń ṣe léde lẹ́yìn rẹ̀ olúwàfẹ́mi jẹ́gẹ́dẹ́ ó ní ó ṣe ó pọ̀ mo rògùn mo lọ rè é fọṣọ mo délé mi ò rọ̀ rẹ̀ mímọ́ gbogbo ẹbí tún ṣe léde lẹ́yìn rẹ̀ aya rẹ̀ ṣe léde lẹ́yìn rẹ̀ àwọn ọmọ tó bí ṣe léde lẹ́yìn rẹ̀ iwájú tó dojú kọ kọ́lọ́hún ọba jẹ́ ó da ẹ̀yìn tó fi sílẹ̀ òun wá ní bàjẹ́ lágbọ́rọ̀ lọ́hún ọba Sànúsí ọmọ mi alẹ́ àbíọ́dún o mo ní ó mọ gbọ́hùn sọ̀hún rẹ̀.